Bimeleri Baba wa kabiyesi is Imperial Majesty Oruko temi ni Alhaji Abdul Jalil Adekunle Tela lati no George Jamiatullah Mai ti baba wa telu ti won je President General both home and abroad apart wi pe baba wa telu je President General is a Muslim to the core ti won de fi esin Islam ye gbogbo ori ade to ku pe olon nikan yo to ba duro iyan na to ni reason fun muslimi to ba ye to de mo olon lati tele telu telu o se nkan mi to jo olon lo ko si pe nkan mi lo olon in to olon da ko ni pe lo olon lai lai that is for that elekeji oni wi pe odun e ti telu nse loni baba wa ori ade is Imperial Majesty oba Adewale Abdulrasheed oba nla oba agba won si odun pe olon da mi si titi do wa siko yi o gbe ni to ba de wora re ohun na mo pe njo olohun sore fun ko wu ota kitelu oseku da siko yi na ari monafiki ari ota le ota ode sugbon olohun ko telu yo telu wa o pe kiloku to ye ko won se toju ko won ju pelo ope na lo ye ka ma du fo olohun eyi to se fasaba bi n to mu jama lawo mai di jo wa ba olohun ba telu dupe lodo olohun ko da telu si o si da wa na si lati ye joy Olorun ko ja sopo elaye ko waye ri nle Yoruba looto sugbe ni ti oba ye orisirisi tuma ni o fun bi pe a ewo tun leleyi se so dun kini kan sugbe ni ti oba ye eyan oda keyin o gbeyanju ko se wadi Olorun lo gbe telu kale ke so n lo lohun fe joba sugbo Olorun lo fi san kan lenu o si sami si pe ko ma joba in ti o si fi so ba Olorun fi le lowo abi Olorun mo kan ju pa won o ma je telu o lo le o ma je won pare o oni ojo nla ni fun gbogbo eni to ba le ronu tori pe oro Olorun eni oba ye on lo ku orire kese gbogbo eyan lo leye adupe lodo Olorun fun rojo oni to soju emi gbogbo wa anyway ope fun Olorun gbogbo eni to wa gbogbo awon baba wa gbogbo awon ori ade gbogbo awon ronleke gbogbo awon ami ororo Olorun
atawon ole ai ati awon otokunlu gbogbo eyin gbajumo eyi te wa olohun ni se lase mo ilu ite wa loni olohun je mo si dada yo si jana mo si dada gbogbo ni a fi ogbe wa fun tani a tun gbe ga o biko se baba loke tani a to fi gbogbo ogbe wa fun Thank you.